mo sì fún un. Sọ̀rọ̀ òfin ìlú wa. Ẹ rò pé ó lè àbí? Bẹ́ẹ̀ni, ó lè jẹ́ ó lè mọ́ yín gan tààrà. Bàbá. Bàtà ni wọ́n yarí iṣẹ́ ká wá mú lára àwọn òfin yẹn ká dín díẹ̀ kúrò bẹ́ẹ̀ ni àbí á ní wálẹ̀. Àwọn gbọ́ngàn dá sí ni ẹ fòfin lẹ̀ o. Èmi ò ní sọ́kù. Ọlọ́mọ yẹ wá rẹ̀ kù. Ebi ẹgbẹ́wó lọ́wọ́ ọ̀gbẹ́mí mi ni. Ẹni tí ó mọ gbogbo orí lọ́wọ́ àlàyé àti lọ́wọ́ òkú. Ọ padà lọ sí ọ̀dọ̀ kábíyèsí tó lọ sọ fún wọn. Àánú rẹ̀ ò sí. Ọlọ́mọdé kan sọ pé roko ọba. Ọmọ fọba lónìí lẹ ní. Ṣé ni ọba wá ní? Ta wá ní ìṣe rẹ̀ ṣé kábíyèsí ni àbóhùn gangan tó kùnrùn pa. Ẹ kú àfaradà. Fún àtàwọn ẹ̀ṣọ́ ọba wọ́n kàn ní gbólóhùn aṣọ ó sì ṣèèṣì pa méjì inú wọn kì í ṣe pọ́ mọ́ ọmọ. Ẹ tó gbowó àjọ lọ́wọ́ mi rè. Ẹ tó gbowó àjọ lọ́wọ́ mi rè. Bó ṣe fífà ìbá ṣe wíwọ́ mo fẹ́ rálà ní láàfin. Ẹ lọ́ọ́ fi sínú túbú títí dọjọ́ méje òní. Alẹ́ ẹ̀gbọ́n lọ́pọlọ ìfúnyín ti lọ́pọ̀. Ìyá yóò parí. Àṣẹ. Àlàní kan mò ń wò lẹ́lẹ̀. Ó sì bẹ́ẹ̀ máa dé. Ẹ lákòókò ayé òní mọ̀. Tí ò ní sọ ẹ̀ dà. Baba, I cannot pay a dime here. Ẹ wá wò ó. Késekése lẹ tí ì rí o. Bẹ́ẹ̀ ni àtàkàsà ń bọ̀. Bàbá késekése.